Allah. Gbogbo tí a mọ̀ wí ni wọ́n ti ṣe. La ilaha illallah. Àdúrà tèmi sì ti gbà wọ́n gbọ́. Àdúrà tèmi bá tó àrẹ bá gbà fún ọkùnrin yẹn ní alhamdulillah. Ọ̀rọ̀ méjì péré náà lè lọ sọ. Méjì péré náà ni o. Àkọ́kọ́ mo fẹ́ kí Allah. èèmọ̀ ọlọ́run. Al-Mujibu. Àkàndá ọlọ́run. Al-Mujibu. Lóòrè ní ọlọ́run. Al-Mujibu. Ẹni tó rọrùn yéra rẹ̀ léwọ̀ pé yóò yẹ lòdì. Al-Mujibu. Bàbá yìí ti di àkàndá. Nílùú Kòròdú rẹ̀ lẹ kún ìyẹ̀jọ tó báyìí ní gbogbo kọ́ọ̀tù ń bẹ láàyè. Al-Mujibu. Láti ṣe fọ́nà ọ̀nà àlòjì. Al-Mujibu. Kílẹ̀ ń fà. Al-Mujibu. Tí mà ti dá láyé yìí. Àmín. Mo fẹ́ kí Al-Mujibu. Allah. Torí wẹ́n ni yóò gbọ́dọ̀ tú. Allah. Torí gbogbo wa la ti kú omúde táwọn àlejò lẹ́yìn. A ti kúrò nínú dèta wa. Wọ́n ní àdúrà tí bàbá yìí ẹ̀wọ́n àgbàlagbà ẹ̀wọ́n ní sàdúrà tẹ́lá. Al-Mujibu. Àtàsọ̀ ọ̀sàlẹ̀ àti tòkè àti tòhétòhé. Gbogbo ẹ̀ ló ti rẹ fún mi. Nítorí ayé tí yín kò lè dà. Allahu Akbar. Táwọn ní sábà bí ẹ̀ Al-Mujibu ni. Al-Mujibu. Bàbá yóò gbọ́dọ̀ tún kú o. Al-Mujibu. Àjẹpẹ́ ẹ̀ fẹ́ràn wọlé ẹ̀ fi sàmí. Al-Mujibu. Ẹ wá náwó sí wọn pé àjíbùdù áàkà. Ajibudu aka. Wàlá tún ṣímít bí káàní umama. Wala tushimiti bikalu baba. Láwùyárì fún káwàhún yẹ̀dì wúhùn káyà Allah. Láwùyárìfúkà wàlá yẹ̀dìrúkà yá Allah. Ẹni tó bá lọ́wọ́ tí ò bá lọ sáré Mujibu á fura sí ọ. Àjíbùdù áàkà. Ajibudu aka. Ìtumọ̀ rẹ̀ ni ọlọ́run máa gbàdúrà rẹ̀. Ajibudu aka. Ẹ̀dá gbọ́dọ̀ ò tó ká Mujibu. Ajibudu aka. Mẹ́jọ fọmọ ṣèyí tí ń ṣe. Ajibudu aka. Ìjẹ́ Mujibu ṣèyí bá fi gbọ́ owó lọ́wọ́ ẹ̀. Ajibudu aka. Torí kí ti yín ó lè ta àlà Mujibu fi ṣe oko náwó yìí. Ajibudu aka. Ẹ̀rọ ni a fi ilẹ̀ láàyè yìí. Ajibudu aka. Àfi 10,000, 20,000, 100,000. Òun lórí burúkú dẹ́gbà lùkú ti gbé kalẹ̀ wá. Ajibudu aka wàlá mutushimiti bikalu baba. Àwọn olórí burúkú náà máa bàtẹ́ ní jọ́ tó máa sọ ní tó máa wọ́ ní gbàgbọ́ òun kan. Wàlá mutushimiti bikalu baba. Ẹ̀sìn ni a fẹ́ràn Mujibu ẹ̀ lè sàmójú dátì yìí. Tushimiti bikalu baba. Al-Mujibu yé èèmọ̀ ọlọ́ni àwọn ẹni bíi lámú. Tushimiti bikaluka wàlá yẹ̀dìrúkà yá Allah. Láwùyárìfúkà wàlá yẹ̀dìrúkà yá
Allah. Bàbá yìí ń gbé Latifu kalẹ̀. Allahu Latifu. Ǹjẹ́ ẹ máa dẹ́pẹ̀ ní Latifu? Allahu Latifu. Bàbá lọ́wọ́ kẹ́lẹ́ ti ṣe wá sí. Allahu Latifu. Ẹ máa dẹ́pẹ̀ ní Latifu. Ìṣẹ́jú márùn-ún dàbí lọ. Òkìyà àgbẹ̀ṣe ìkan. Gbogbo wọn tó o bá lajú rẹ lẹ̀ tó o bá wọ olú lọ fún ojú rẹ ò ní fọ́tọ̀ ìkú. Àgbẹ̀ṣe ìkan. Ìkánú àwọn wòlíì ọ̀rọ̀ bí onílọ̀ fún bí àlùmọ̀jìbù yìí. Ìkánú àwọn wòlíì ọ̀rọ̀ yìí. Jama sulabawu warida. Jama sulabawu warida lahu. Ó pe gbogbo àwọn ọmọ kéwù rẹ̀ jọ. Ó pe gbogbo jàmá rẹ̀ jọ pé ta ló fẹ́ ṣoríire lọ́dún yìí. Ta lórí burúkú fẹ́ bọ́ọ̀lẹ̀ fún ní 2024 kò ní ọ̀gbọ́n àkùbà. Ta ló ní ọmọ 2025 pẹ̀lú dùdú kò ní ọ̀gbọ́n àkùbà. Gbogbo yẹn gbọ́dọ̀ tó ìwé kẹ́kọ̀ọ́ àwọn ọ̀rọ̀ yẹn ló wọ́n ní ọ̀gbọ́n àkùbà. Òní ọlọ́run yìí wá pe gbogbo àdúgbò bí orí lọ́ọ̀ fi ṣe pe gbogbo ayé. Àdàmọ́ lọ́wọ́ ya àtàkù. Àtẹ̀yìndẹ̀ wa kú tọ́nu. Àtẹ̀yìndẹ̀ wa ní mo. Gbogbo ayé wa dá wòlíì ọlọ́run yìí lò bẹ́ẹ̀ ti dá òun lọ fún yìí lò. Wàkàlà làwọn kúlù màáyà àdàkùyà láti. Gbogbo èèyàn wa pé sọ́dọ̀ ṣe wù náà. Kúlù màáyì. Kí gbogbo wa ti gbé lọ́dọ̀ bàbá wa olùdókòwò. Kúlù màáyì. Wòlíì ọlọ́run yẹn wá sọ pé ẹ sọ pé yàrá sáàpù. Yà lẹ́yìn. yà lẹ́jẹ̀. Wòlíì ọlọ́run yìí ní gbogbo ọmọ wúlẹ̀. Gbogbo àwọn èèyàn wá pọ̀ bá a ti pọ̀ yìí. Wọ́n ṣe yàrá tí ìfún yàrá sáàpù. Yàrá sáàpù yà lẹ́jẹ̀. Yàrá sáàpù yà lẹ́jẹ̀. Gbogbo ẹni tí ń bẹ́ẹ̀ ní yàrá lòun náà ṣe yá Allah yàrá Latif yàrá sáàpù. Ẹ kálukú náà ni wọ́n wí bẹ́ẹ̀. Wàkàlà ṣéèkù máa ń kọ́là àyà ọmọ. Ọwọ́ wí lórí bẹ́ẹ̀. Máa ń kọ́là àyà ọmọ. Wòlíì ọlọ́run yẹn wá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ó nílò ṣe sọ pé agbára ìmọ̀lẹ̀ ọlọ́run ó jáde lẹ́nu àwọn ẹni ọlọ́run. Yóò jáde lẹ́nu sọ bí ọlọ́run wá kúrò. Gbogbo ọ̀rọ̀ wí bẹ́ẹ̀ wòlíì ọlọ́run yẹn wá lẹ́nu tó bá wí gbólóhùn yìí níye báyìí lójúmọ́. Ràdàkọ̀ ńlá oríṣà ìyàwó yìí. Yóò dolórí rẹ látẹ̀tò ní kò ní dolórí ibú mọ́. Tí wọn náà bá wúye tẹ́lẹ̀ awúyù lẹ́nu yìí ọ̀tún bá wọn sunkún owó mọ́. Ọ̀tún bá wọn sunkún àlàáfíà mọ́. Ẹtí ó bá rí bẹ́ẹ̀ fún bọ́ ní ọ̀lọ́. Wà máa ń lọ bí lọ́dún ló ń dáwọ̀ áàdùn. Bá a ti péjọ yìí tí wọ́n ń ṣàdúrà náà. Arákùnrin kan bá ń bọ̀ òun fẹ́ wá tọrọ owó. Yàrá àánú. Ebi ń pa òun fẹ́ wá tọrọ sàrà. Làbíà kùlùsẹ́yà òmùdú tàlá sájì àyàwó. Àdúgbò mẹ́ta lèbi ti pa. Kò rí ìdẹ̀dẹ̀ ó wá ní bẹ́ẹ̀ wọ̀n kan ló kú tó yìí. Bẹ́ẹ̀ tó ń bá tiẹ̀ ní kẹ́ sàánù òun. Òun lẹni tí ó fún ọmọ wọn bẹ́ẹ̀. Ọmọ. Wàkàlà yẹ kúlù máa hù. Ìgbà tí ó wà dé bẹ́ẹ̀. Ó gbọ́ tí gbogbo wọn ṣe yára sáàbù yára Latifu. Yára sáàbù yára Latifu. Yára sáàbù yára Latifu. Kò wá lè tọrọ owó mọ́. Ìwà ń gbọ́ tí wòlíì ọlọ́run yẹn sọ pé ẹni tó bá wí ní iye báyìí gbogbo òṣì ayé rẹ̀ ìdààmú ayé rẹ̀ yóò dọ̀kọ̀. Ó ní ìlú tó wọ́n fi tọrọ owó òun náà máa wí ti. Wọ́n wí yìí. Wọ́n tó ní tọrọ lọ lè bá yàn mọ́ látẹ̀tọ̀ nílò ní Allahu Akbar. Bàbá tọrọ wọn bá lọ́wọ́ náà bá dúró tí wọ́n ní bá ṣe yá sáàbù yá lẹ́sẹ̀. Wàkàlà bí nàbùsì.
kọ̀ ní ọlọ́run tó sì tó kọ̀ ti ṣiṣẹ́ báyìí náà ti wá gbogbo bí kẹ́ ti wá yìí pé ẹ̀fẹ́ wá gbàdúrà. Yá Latif. Tẹ wá sí Yá Latif. Alákùnrin tó bá tọrọ owó yẹn ó ní tó bá ṣe pé ọkọ̀ náà tẹ́ wí yìí wà ní ọkọ̀ náà tó jẹ́ gidi tí máa ṣiṣẹ́. Àìní àyàtà. Àìní àyàtà. Ọlọ́pàá fẹ́ dán o jẹ́ kí n rí agbára rẹ nínú ayé. Jẹ́ ní agbára rẹ̀ náà. Arákùnrin ẹni ọlọ́run fi àmì hàn mí. Àmì hàn mí, fi hàn mí. Tó bá ṣe pé ń dáhùn yìí. Bó bá ṣe pé dáhùn yìí ò tọ́ ni. Kí ni ó pọ̀ tó bá ìdáwà lórí inú? Ọlọ́mọdé ni ó sọrí inú. Àjẹmí sórí báàrí ni. Olólọ́ àdúrà ló ń ṣe. Àdúrà ló ń ṣe yìí. Fi hàn mí tí tèmi náà bá gbà kí n mà. Allah oníbàárà ìsọ bẹ́ẹ̀. Kò tọrọ owó mọ́. Kò tọrọ owó mọ́. Ni wọ́n pe Ọlọ́run. Èlò lọ fẹ́ máa lọ lè báyìí tí wọ́n fún ọ tó tó gbọ́dọ̀ wọ́n fún ọ ní. Tí wọ́n ti lẹ̀kún lé wọn. Báàrí ni àyàtà. Olólọ́ tó bá ṣe bí àdúrà ní ń gbà èmi náà ti bá wọn wí. Fi hàn mí tó bá gbàdúrà. Wàhálà ẹ̀jà mi nírú. Kò bá máa parí àdúrà kó ló bá jáde. Tó bá gbọ́dọ̀ máa ń bẹ, mo fẹ́ rí agbára rẹ lọ. Tó bá kú ọ lọ́wọ́ ni wọn. Àwùwà yẹ̀wò sí. Ẹgbẹ́ fún bá ti ẹnu kò tó lọ́wọ́ mọ́. Ebi ń pa kò tọrọ bára mọ́. Torí kó ti bá wà ládùúgbò àpàdé. Allah. Nígbà tó lọ́wọ́ yìí ti gbé mọ́tò tó kọjá ló bá rí ẹnu ọlọ́run tó sùn sábẹ́. Mọ́ pọ̀. Wàkọ́lá nìyẹn níyù. Olówó yìí wá wò ó rẹ̀ mi rẹ̀ pé kí ló bá sọ wáyé wípé. Adájà áàdù náà. Ẹnu ọlọ́run sùn sábẹ́ ibi yìí ebi ní pèlè àmà. Àwọn ọmọ adé rí ti wọ́n ṣe wẹ̀rẹ̀ bí ló pẹ́lẹ́ bí ló sọ̀rọ̀ bí ló. Ebi ayé òní pọ̀ mọ́tọ̀mọ́tọ̀ lọ́wọ́. Kápọ̀ ọjọ́ ti lọ. Wàkọ́ dábàá mi jáde ikú bùsà wà. Ó wá súnmọ́, ó fọwọ́ kàn ó ní kó ti gbádùn wọn. Bí a bá jẹ́ ìkọ́ èyí tó máa ń sọ̀rọ̀ ọ̀la pọ̀ mọ́tẹ̀. Bàbá èèyàn máa sàn. Arákùnrin yìí wá wọ̀ pé òsì ló tẹnu ọlọ́run. Ló bá wọnú mọ́tò rẹ̀ gbogbo búrẹ́dì tó dá mi ò kó sí lẹ́gbẹ̀ẹ́. Wà ní bàrá kí a. Àwọn ọ̀sẹ̀ tó dá àwọn nǹkan mú tí ó lóru ó lọ fún wọn mo tí gbogbo ẹ̀ máa fi dá òkú gbogbo ẹ̀ sí lẹ́gbẹ̀ẹ́. Wàdà màmá àlì àmúwálà. Ó wá bírákẹ́tì owó lálẹ́ àkà. Ó ra ipò ó àbí Ó rà bú ẹ̀. pàkéjì ẹ̀ Ọdún ẹ̀. ó gbèjì lẹ́gbẹ̀ẹ́. Wàdà abánijẹ níyù. Bàbá olówó yìí wá kọjá lọ́dún máa ń lọ tiẹ̀ mẹ́ta ẹnu iṣẹ́ ẹni tọ́lọ́ ńlá ṣe àkúrìkà sí ní. Tọ́lọ́ ńlá jáde lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ lọ ní títí ọlọ́run. Kèwọ́n ti dé ní ti lọ tó ti ní sí ọlọ́run ló gbọ́. Wàdà Ọlọ́run kó gbogbo ẹ̀ tí lọ́wọ́ lọ. wàlá máa ń dábàá mi náà rí. Nígbà tí arákùnrin tó bẹ́ẹ̀ ti ń tọrọ owó tó débi àwọn tẹ́sán àdúrà tó ń bẹ parapọ̀ mọ́. Tó wá pò bí àdúrà pé tó bá yẹ kọ́lọ́ ń bá ń bẹ òun fẹ́ rámì. Òun fẹ́ rámì. Òun fẹ́ rágbára Òun ọlọ́run. fẹ́ lágbára Ọlọ́run. Òun fẹ́ rí títóbi Òun ọlọ́run. fẹ́ ní títóbi Òun rẹ̀. fẹ́ ráṣẹ ọlọ́run. Òun fẹ́ ráṣẹ Gbogbo rẹ̀. yìí lè rágbára ọlọ́run ayé yìí. Ó wá pọ̀ bẹ́ẹ̀ ọlọ́lẹ̀ sùn. Wàlá máa ń. Fọlọ́lẹ̀. Àwọn akọ gbogbo nǹkan sí ìgbà tó wá jí lójú oorun. Lójí. Máa bọ̀. Bọ́lá ábí àṣìyá. Ló bá bá gbogbo ìwúrẹ́ bí àtẹ̀sọ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ bí Gbogbo ẹ̀. ta ń lé lẹ́yìn. Alẹ́gbẹ̀rẹ̀ ti mi. Níbo lé lẹ́yìn ti wá ọ̀rẹ́ ìlú ọdún bẹ́ẹ̀ ọlọ́run tó bá rí gbogbo wa. Bàbá ọ̀la mi ní bá ń pariwo pé kó lè lẹ́yìn ti wá. Ta ń lé lẹ́yìn. Níbo lé lẹ́yìn ti wá. Ta ń làwọn lẹ́yìn. Fàṣẹ bí àsọ́tà omi náà rọ̀dá kiri kẹ̀rí mi. Ìṣọ bẹ́ẹ̀ ni máa ń bọ̀ òun láti ẹ̀yà àti ọlọ́. Ẹ̀sìn lọ́dọ̀ tóbi jàmọ́. Ní máa ń bọ̀ òun kan wípé. Fábàjá. Wèrè ni wọ́n ní. Wàsẹ́míà. Fàṣẹ bí àsọ́tà omi náà rọ̀dá kiri kẹ̀rí mi. Ní máa ń bọ̀ òun kan látọ̀dọ̀ ọba alákàrẹ́. Ẹ̀yà kùn lọ. Pé wọ́n lọ fẹ́ dé ìlú ọlọ́run. Ebi náà lọ ti rí yìí. Ṣebí ọ̀sán náà. Ní máa ń bọ̀ òun kan látọ̀dọ̀ ọlọ́run. Rọ̀dá kiri kẹ̀rí mi. Alọ̀rọ̀ zákùlì kẹrin. Pé èmi lọ́ba tí ń sànú èèyàn. Èmi náà kó fẹ́ sànú rẹ̀. Èmi ni. Adéǹtorí lọ. Alọ̀rọ̀ zákùlì kẹrin. Ọ̀tọ̀rọ̀ ọmọ mọ́. Òtọ́rọ́. Ayé wọn wá tọrọ lọ́wọ́ rẹ̀. Ayé máa tọrọ lọ́wọ́. Ní bá ń bọ̀ òun náà lábẹ́ ìgbẹ́. Fábàjá. Wàbọ́lá ń tọrọ ṣàkùn lẹ́tí kù. Ọlọ́dọ̀
sunkún pé ọlọ́run ọmọ tóbi. Bàbá ká. Àwọn tó bá sunkún ní àyè ẹ̀yìn ní orí 2020. Ọmọlẹ́gbẹ́ àwọn èèyàn wọ́n gbọ́dọ̀ tóbi wọn náà gbọ́dọ̀ tóbi. Ní bá yí mọ́lẹ̀ ní ọlọ́run ọmọ ìjàgbára. Bọ́lọ̀. Wàkọ́lá àtàrà sákùn láti mú àkọ́. Bọ́lọ́mọ aláàánú ló sọ. Bọ́lọ́mọ aláàánú ló sọ. Ìwọ lálágbára. Kò sí tó lè ṣe. Kò sí tó lè ṣe. Kò sí tó lè ṣe. Wọ́n náà ní Rasaku wọ́n lè ṣe. Wọ́n náà gbọ́dọ̀ lórí ẹjọ́ ọ̀rọ̀ yìí. Wọ́n náà gbọ́dọ̀ lórí ẹjọ́ ọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ gbogbo. Kàláàdì Muhammad ìsìnkú. Falazamu. Wàkọ́lá àtàrà sákùn láti mú àkọ́. Kàláàdì Muhammad ìsìnkú. Ó ní ọkọ̀ náà tí mo pè ní. Lọ́dọ̀ àfà. Tí mo dọ́rọ̀ wò, èmi ó dòkó délé. Èmi ó dòkó délé yẹlé dùn. Àjẹ́ pé àwọn táwọn ẹ̀ lọ́dọọdún gbà tó fi lọ́dún tí ń bọ̀ á fi dolórí ilé jù. Wọ́n bá jòkó tó kọ́rọ́ ní máa ń ṣe yálẹ̀ tí yálẹ̀ ìbá pè bẹ́ẹ̀. Ọ̀pọ̀. Fàájì náà Allahu ta'ala. Látàrí ọkọ̀ ọlọ́run náà bá dolówó ló bá dé yẹn. Lójúlówó ló ní yàrá. Gbogbo yẹn ìdílé lẹ́ẹ̀kẹ́rẹ́ kó lọ bá wọ́n ní àyíkọ́lá tó. Ìyá máa wá kúrú náwó aládùúdú bìhím. Ebo ní Wàyà bàbá kẹrù nàbí kálíkì samawati wal ard. Rabbana ma khalaqta hadha batila. Ẹni tí ò bá yanu. Àwọn tá a yanu là ń kó gbogbo rẹ̀. Àwọn tá a yanu là ń kó gbogbo rẹ̀ náà. Sọ pé la ilaha illallah. Ọkùnrin kan bẹ́ẹ̀ wí ní sìn. Kìnní kan bẹ dá ìwé báyìí. Ó lè lè Latifu. Owó náà ní Latifu. 2025. 2025. Èmi ò ní sukú bàlújẹ́. Èmi ò ní sùúrù bàbá jẹ́ bẹ́ẹ̀. Bàtà bàlújẹ́ wọ̀ ní pọ̀ṣọ́. Àbàbàdìyẹ ò ní tọ́ sí mi. Àìdára àgbẹ̀ ò ní jẹ́ tèmi. Ọkùnrin àgbẹ̀ kí àgbẹ̀ kábò ní jẹ́ tiwọn. Àìríyá ìrímọ̀ ò ní jẹ́ tiwọn. Promise and fail ò ní jẹ́ tiwọn. Pàṣẹ pé yọ létí.
Allah. Sọ pé yá létí. Sọ pé alhamdulillah. Talẹ̀ tí ó fún mi lọ́wọ́ ìgbà. Allah. Ó yá. Ó ti gbọ́.